أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين. ربنا لقد رأى احفظ المدير آمين وكفي شرور ورزقه وكن نصيرا آمين آتي سرورا آمين أعينه كثيرا آمين يسر لي أمورنه وحمي ثبورا آمين أصيلا آمين فليتكن منيلا آمين بقية إسماعيل سهلا ربنا لقدير آمين ربنا لقدير آمين احفظ المدير آمين وكفه شرور ورزقه وكن نصيرا. بسم الله الإله بسم الله الرحمن الرحيم الذي لا بكويش إطال الغصة النبي توافى تقبس وغصة قال رك ولا ألوكراني كما سجد لنا فاوى صوت نبي صوت وفا تنبس وعوصا الله قوى لا ألو قراني كما شجد لنا فاوى الله توني وطرني ما في قوتو يا وقالو فاوى كاوى لابوسي مزوكو ايكي كاويلي نيني مزوكو ايكي لوري واتالو فاوى آمين تولون صوت نبي صوت وفا تنبسي وعوصا الله قوى لا ألو قراني كما سجد لنا فاوى آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله القدير النصير وهو نعم المولى ونعم النصير والصلاة والسلام على المبعوث للعالمين بشيرا ونذيرا وعلى آله وأصحابه وكل من تمسك بهدي إلى يوم لا يكون جديرا برحمة الله إلا من اتخذ القرآن هاديا وسراجا منيرا. جماعة المستمعين الكرام السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أدعو بفهم ولون وبركاته. الحمد لله. وبالله برجلو. Oba to je pe oni oba teyan koro ti oba to je pe oni oba teyan wa iran lowo e oba to je pe na ni enikan soso teyan gbokale teyan fi salagbokale to se kemele to se kemete nigba ojo nigba erun lasiko lile lasiko dide oba yi nikan na lo se kemele
Ọba tó jẹ́ pé gẹ́gẹ́ bí a ti ń ròyìn rẹ̀, ó ní ọ̀kan ṣoṣo àràbà tí kìí ṣẹgbẹ́ ẹgbà ọ̀ṣunṣun. Ọba tó jẹ́ wípé béèyàn bá gbọ́kàn lé kò ní jogún òfo. Gbogbo nǹkan mìíràn téèyàn bá gbọ́kàn lé yàtọ̀ sọ́ba yìí. Nílò lè jáde níta náà, ọba yìí nìkan ò ń lọ́ba lágbára tágbára rẹ̀ ò ní dọ̀lẹ́ kábíyèsí ọlá ọlọ́run ọba náà. Ìkẹ́gẹ̀ kọ́ máa jẹ́ ti ànábì Muhammad àtàwọn aráalé ànábì àtàwọn sọ̀hábà rẹ̀. Ànábì tó jẹ́ pé òun lẹni tọ́lọ́run ọba gbé dìde fún ara ayé kó lè wá máa fún wa nírò ayọ̀. Ó wá fún wa nírò ayọ̀ lórí gbogbo ohun tó bá le nínú zàmánì ẹ̀dá. Wípé gbọ́kàn lọ́lọ́run ọba ọba tó lè ṣe náà tí ó lè jẹ́ kọ́ dẹ̀ òun lọ́lọ́run. Bákan náà lọ wá fún wa nírò ayọ̀ láyé wípé bá a bá ṣe tọ́lọ́run àlìjánà ń bẹ fún wa tá a wọ̀. Ànábì Muhammad òun lẹni tó wá rẹ ni tí ń sunkún lẹ́kún pẹ̀lú ọ̀rọ̀ olówó iyebíye rẹ̀ àti ẹ̀kọ́ tá a gbé ran wá sáyé. Òun kan náà lẹni tó wá pe ẹni tí bá ń yàyọ̀ pọ̀rọ̀ láyé. Òun yìí kan náà lọ wá pe lákíyèsí pé kó rọra ilẹ̀ ń yọ̀. Ìkẹ́gẹ̀ kọ́ mọ́pin lórí ànábì Muhammad náà kọ́ bá wọn aráalé ẹ̀ kọ́ bá wọn sàábí ẹ̀. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ tí wọ́n dì mọ́ ìwé òdodo èyí tó mú wá fún wa láti wá jẹ́ àtùpà tí ó máa tàn mọ́lẹ̀ fún wa kúrò nínú òkùnkùn ayé èyí tá a fi máa mànà lọ síbi ntọ́tọ̀ àti ntọ́yẹ. Gbogbo ẹ̀yin ọmọ ìyá nínú Islam a tún dé lónìí gẹ́gẹ́ bí ìṣe wa láti tún sí wa létí gẹ́gẹ́ bí ìṣe wa láti tún da ojú ẹ̀mí wa kọ ọlọ́run ọba gẹ́gẹ́ bí ìṣe wa láti jẹ́ kí ó ń kálukú wa ká mọ̀ wípé lẹ́yìn ọlọ́run ọba kò tún sí nǹkan kan àfọlọ́run náà. Pé bẹ́ẹ̀ lómi ọba sọ̀rọ̀ a ní lẹ́yìn owó náà tún ni níbi tẹ́ lómi nífẹ̀ẹ́ owó dé tó gbàgbọ́ pé owó ní í ṣe gbogbo. Kódà nínú ọ̀rọ̀ wọn a máa sọ wípé olówó so gbogbo tán. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n kódà àwọn òyìnbó gan àwọn náà tún máa inú òyìnbó wọn inú àṣàyàn ọ̀rọ̀ wọn tí wọ́n fi jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹ̀dá náà káyé fi dùn fún. Kódà ayé ò dùn dọ́dọ̀ àwọn olówó náà délẹ̀. Àwọn gan sọ pé rich are also cry. Àwọn tí ẹ ń wò pàbọ̀rọ̀ ni wọ́n. Àwọn náà ń sunkún. Ó kálukú ni ó ní nǹkan kan tí ń pa náà lẹ́kún lábẹ́ ilé ẹ̀. Ó kálukú náà ni ó ní nǹkan kan tó lè máa bá náà nínú jẹ́ nínú ara ẹ̀. Kò sẹ́ni tí ò ní rí wí kò sẹ́ni tí ò ní tiẹ̀ la. Yorùbá sọ wípé kálukú abi tiẹ̀ lára. Aṣọ ló ń kálukú ń dàbò tiẹ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá rẹ́lòmíì nínú ọkọ̀ dẹ̀ǹdẹ̀. Tí wọ́n ń wò pé ayé ti dáa fáwọn èyí. Lọ́wọ́ ń wò pé irú ayé wo nìwọ́ wá òòró dá o. Bí wọ́n ṣe ń wò páyé dùn fóun nì nínú ọkọ̀ dẹ̀ǹdẹ̀ nínú ilé ńlá tó o ti ń rí àbí nú dẹ̀ra ńlá nú ọlá ńlá ẹ̀gbọ́n mi. Bẹ́ẹ̀ lòun náà ń wò wọ́n náà tí wọ́n náà rìn lórí ilẹ̀ pẹ̀lú àlàáfíà ara Allahu Akbar Kabira. Ń wò pé àwọn èèyàn ní alálàáfíà báyìí. Ẹlòmíì ń bẹ tí wọ́n ń wò pé ń wọkọ̀ kó tó wọkọ̀ ọkọ̀ rẹ̀ tó ní òun náà kọjọ́ pé wọ́n fọkọ̀ lẹ́gbẹ̀ẹ́ fọkọ̀ ọlọ́tún ni. Ẹlòmíì sì ń fẹsẹ̀ rìn fúnra rẹ̀ tẹ́pẹ́rù pé bẹ́ẹ̀ náà ni òun náà dín nǹkan mọ́ra. Bí ọ̀já ìlera ara ó lè já ìlera ọkàn. Bí ọ̀já ìlera ọkàn yóò sá ní nǹkan kan tí ń gbé gúnra ni ó lè jẹ́ nú aṣọ ara rẹ̀. Gbogbo ẹni yóò tó náà bá wá wà ní irú kọ̀ǹdíṣàn bẹ́ẹ̀ kò sẹ́ni ó lè yanjú ẹ̀jọ́ ọlọ́run lọ. Ọlọ́run ọba ṣe gbogbo àwọn nǹkan ó fi ń jẹ́ ká mọ̀ ni wípé kò sẹ́ni tí ó là nínú ọfà àdánwò òun ọlọ́run ọba kò sẹ́ni ó lè mórí bọ́ ńbẹ̀. Tẹ́nìkan bá ń bẹ tó yóò mórí bọ́ ńbẹ̀ ni ànábì Muhammad lọ́yọ́ ọjẹ́. Àwọn ànábì ọlọ́run lọ́yọ́ ọjẹ́ wọ́n tún wá ní Al-Anbiya'u Ashaddu Khaliqi Llahi Bala'a. Wọ́n tún wá láwọn ànábì ọlọ́run ọba gan-an lọ́lọ́run ọba fàmìwò kan jù. Iná lọ́fàá tó jẹ́ wípé gbogbo àmìwò tó bá kan ẹ̀dá láyé ọmọ ẹgbọ́n tí wọ́n máa sọ wípé rò máa ń wọn ọ̀sà ànábì kan rí. Ṣé o pé àṣà táwọn èèyàn máa dánú ayé nu ọ̀sà ànábì kan rí.
o sa nabi kan ni ojo bi asa ojo bi ase ni ododo oro ni ko seni to wa laye tolohun o mi wo so si di eyi titi e to ba kan wo na mo banu je lori e odo pa emi re po sodo olohun ni ko ma wi pe oba to fi kan o ti sadehun o ti sadehun wi pe yo ma le ngba kan yo ma de ni gba kan egbo bo ba le ni gba kan yo de ni gba kan ni na fi so pe oba to ni didun lo si ni kikan lo ni kikan oba to ni didun lo si ni kikan bo ba gbe kikan de ke ma ba nu je bo si gbe didun de ki eyo ni won oba to ni didun lo si ni kikan oba to ni didun lo si ni kikan oba to ni didun lo bo si ni kikan to ba gbe kikan de ke ma ba nu je bo si gbe didun de ki eyo ni wa oba bo ni didun lo si ni kikan dakun ma se jakan ninu ike oluwa oluwa wa dakun ma se jakan ninu ike oluwa bo ba le a pada wa de balamari bale le a pada wa de dakun ma se jakan ninu ike oluwa dakun ma se jakan ninu ike oluwa dakun ma se jakan ninu ike oluwa boro ba le a pada wa balamari bale le a pada wa de dakun ma se jakan ninu ike oluwa bo se le ma adam to o pada wa de bo se le ma awa to o pada wa de bo se le ma ibrahim to o pada wa de bo se le ma ajara to o pada wa de bo se le ma sarata to o pada wa de bo se le ma simaila to o pada wa de bo se le ma yakubu to o pada wa de bo se le ma yusufu to o pada wa de bo se le ma yunus to o pada wa de bo se le ma ayuba to o pada wa bo se le ma muama to se bo pada wa de dakun ma se jakan ninu ike oluwa dakun ma se jakan ninu ike oluwa dakun ma se jakan ninu ike oluwa bo ba le a pada wa de balamari ba le a pada wa de dakun ma se jakan ninu ike oluwa kulauma kuli yakisi fun an kagamma wa khallil amma wa ni wa rite jiyanna numa wa khallil amma wa rite jiyanna numa kuli Allahumma yakishifu anka gamma gbogbo kan ti sale wu to babara re e to fi ma banuje olodun lo ba ke pe Allahumma yakishifu anka gamma ibanuje yen koran lowo ibanuje kokan gbogbo kan ti sale wu to babara re ibanuje kokan won ni ko gbagbe n to ti lo ko ma toka ko ronu lori solution ni when you find yourself in the difficulties, when you find yourself in a problem, in a problematic situation, in a trial, although don't get frustrated. Ma joje pe tori eyun, don't be depressed. Don't drag yourself to depression. Because having done that, you are destroying yourself.
Kulillahumma yakushifu anka gamma. To ba ba re ninu situation ninu trial ninu wahala ma ronu ma banuje ke se ronu lokan ironu kokan fo ironu is not the solution to that wahala. Agbo ke se ronu lokan ki solution think of way out ni think of the solution ability to get out of that problem is what is called necessary manhood ina npe le niyan la npe lokunrin ko lada ke se pe ko mo ri wahala ina fi npe yan lokunrin ko pade wahala ko wa ni ability lati challenge e ko wa wa victorious ko jade pelu success pelu se yori iyan lo pe lokunrin ke wa se bi ko wa respect kale ke se be lo ti ni segun lillahumma wa kishifu anta gamma abi se iwo gbo wi pe agbabolu ti won pe ni best scorer best player se ogbo wi pe ru agbabolu be yo wa gbe bolu lo lese lori field ko ni lenikan ka attack yo wa gbe do kan gbe bolu yo gbe bolu yo wa lo go no ai ma ye eyan abi meta bi merin won attack ohun nikan ability lati jade laarin won ko yeto tun ko yeto si ko na ni ko si ma ko wa ngo ke ko ju bolu si ki goalkeeper na ma le mu iyan na le da best e gbo challenges face e sugbon wo wi po le come out victoriously laarin gbogbo challenges yan ni la fi pe lokunrin kulillahumma yaqshifu anka ghamma to ba wa so yin pe soro aye kini solution si solution re na ni pe tawo solohun koju solohun oba ko ma so pe allahumma farij hammi olohun yo ba nu je ku o fun mi wa kisi fu ya kisi fu anka gamma ah yo kisi fu anka gamma to ba ti pe yo ka ba nu je ku o fun yo ka ba nu je ku o fun itin reti na ni o fe ko pe hun ni toro lo so pe ude hun ni asaji bi lakun e pe mi won da yin lohun inna alladhina yastakbiruna an ibadati olohun lawon ti won ba sagidi to ti ba ti find ara won no problem ti e gbokan logbon ara won ti en wo pa won odo gbokan lotun losi abi e ti e wa repeti kale won owu le sadua olohun lo sagidi nu sayadi quluna jahannam dakhirina olohun ina ni o pada re yin oro won kulillahumma yakishifu anka ghamma solution to your problem is the prayer adua ni adua is the key to the success egbo adua ni oni kokoro aseyori to fi la to fi ni ona abayo kuro ninu problem to wa to ba si tin sadua olohun ka ba nu je ku ofun tawfik wa khalil yamma waritaji yanna nu'ma wa khalil yamma waritaji yanna nu'ma wa khalil yamma so ri gbogbo ronu to ronu yan ironu ni kon ran lowo ko ronu ku o do ronu ma ronu so gbo waritaji yanna nu'ma de ronu ju le ju apo ronu nu je won so pe oni ronu je won so pe oni ronu ironu ki lead eyan si bi kankan ju disruption lo stroke lo ma wo wole wa fun o ma fun ni IBP ni tori pe iya to wa laarin ironu ati rori ironu irori ma bi dagba soke fun ni ni irori be yan ba nrori ogbo irori ni yo ni ku ninu ninu oko ironu to ba ti le rori to le wo pe ndo sele awa gbopo sele ehan a riro yi ri a fi nderu bo loro ni kini solution lo ku ronu solution ni so wa ri to fi rori solution to fi ronu abayo si solution irori ni o ro 1 plus 2 o ro bo lo ti se bo lo ti se nibi iroro olohun ga feran awon mutafakiru na awon tan ma rori alfariqu bainal fikri wal hammi iya to wa laarin irori ati ronu so ori bi adawo ba kan rori bo lo ti rona abayo ni wa khalil hamma waritaji yanna numa bani wa khalil hamma waritaji yanna numa so ori to ba ti bo wu ronu sonu to wa de ade rori
wọ́n tẹ́jì yá nà ní ọmọ ìtọ́kù fún ọni tó kọ́ ọmọ rẹ̀ tí ì bẹ̀rẹ̀ tọ́ba àdéhùn ọlọ́run ọba ni pé sáyẹ̀jì alùlọ́hùn báadà ó sì rìn yóò sì rọ̀ ọlọ́run ọba àlékè ọlá ó ní kọ̀sẹ́ni àní máa para nì ṣùgbọ́n bá a bá gbé nira dé tá a bá ti lè ṣe sùúrù lórí ẹ̀ á padà mú rọrùn wá. Ànàní á máa kúrì sí Yahuzu. Wo mo wá fún ọ látọjúwe kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n kan tó sọ fún wa ó ní sórí la ìnàlì hàmà ó ní mo búra fún ẹ ọ̀dà mi lójú ni o wípé ìrònú tó ń ṣe yẹn àdánwò bọ́ ọ wá ronú o tètè ronú ọ̀nà àbáyọ àdánwò bọ́ ọ wá ń banú jẹ́ nígbà tó wá bá wá sunkún àdánwò tó pọ̀ nígbà tó bá sunkún ẹ̀yìn ti ìjọ ló tó fẹ́ ronú tẹ̀síwájú. Ìjọ ló tó bá ronú ẹ̀. Wà láyà mú ní ìgbà fún òfèlì nígbà kan kò túmọ̀ sí pé kọ́ wá gba kádàrà tó yẹ òfin ìgbìyànjú ní jẹ́ kádàrà bọ́ọ̀bá kùránì gan ni yẹmu sásìkún kọ́rí ohun fàkọ́dí má sàlì káwọ́ mà kọ́rí ohun mi sílùú wàtílẹ̀ kàlẹ́ àyàmù nùdà wílù àbẹ́yìnà ọlọ́run ní bá dánwò kan bá kàn yín tó mójú omi lójú yín ó kó wàhálà bá yín. A ti fi àdánwò kan rú àwọn tó ti síwájú yín bẹ́ẹ̀ náà irú tó ṣe yín ti sàwọn kan ṣáájú yín. Ẹ̀gbọ́ yánnẹ̀lì àmàkùnrin yóò yẹ lóṣù wà láyé mú di ìmọ̀ lùsì nàkúdì máa. Wà láyé mú di ìmọ̀ lùsì nàkúdì máa. Ẹ̀gbọ́n mi dáadáa ìròrí àti ìrònú ọ yàtọ̀ síra wọn. Ẹni tí bá ń ronú yóò máa nípa sẹ́yìn ni. Ọlọ́run ní bí aburú bá kàn yín bí dánwò kan bá kàn yín kódí má sàlì káwọ́ mà kọ́rọ̀ hàn mẹ́sìlò. Ọlọ́run ládánwò irú àdánwò ti kà wọ́n kan ṣáájú tẹ́tí lọ ṣáájú yín irú ẹ̀. Ọlọ́run ní báyọ̀ ti rínu kí ní kalẹ̀ ayé àmọ̀lù dáwìlú abẹ́nà náà sí. Gbogbo ayé ti rínu à ń yí ipò ni bíi sápù ni ẹ̀gbọ́n bíi sílẹ̀tì tí ń yí rẹ́ǹdì báyìí tí wọ́n bá fi dọ́ọ̀tì síbì kan tí wà ń yí tí wọ́n sọ pé ni dọ́ọ̀tì ń bá yí dọ́dọ̀ rẹ̀ òní yọ̀ọ̀dà nǹkan tó kálukú bá jókòó bí ọ wà tí kinní náà sì yé yí yọ́ padà yí kàwọ́ náà. Ẹ̀gbọ́n bí ọwọ́ aago láyé rì ṣé wàá rọwọ́ aago ayé ì máa yí rere ì máa yí aburú ì yí ayọ̀ ì yí ìbànújẹ́ ì yí ẹ̀rín ì yí ẹkún kò wá sẹ́ni tí ò ní yí kan gbogbo ẹni yóò ti bá ti ń bẹ láyé. Nítorí tó bá yí tí ẹ kàn ọ́ ìwọ kẹ́ni àkọ́kọ́ tírú ẹ̀ ṣe ó ti sàwọn kan ṣáájú. Wọn ò sì para wọn nítorí ẹ̀ àwọn tó sì para wọn wọ́n para wọn té ni mọ́ ìbànújẹ́. Ẹ̀ẹ́dọ́tọ̀ Yorùbá máa ń sọ pé ó dé bólúgbẹ́ ó omo mọ́ra ó débọ́ ọ̀rọ̀gún léèlá omo mọ́ra gbogbo ẹni yóò tá dánwò bá kà ni wọ́n fi irú ẹ̀yún ṣe wá sí fún àwọn ẹ̀yún lóko nú ayé èyí tí ẹ ń jí ọmọ náà ni pé bí wọ́n ti lóko tó tiẹ̀ náà bá wọn. Wà láyé ìnàlẹ̀ àmà kùrì sí Yahuzu. Sọ́ọ́rí ìbànújẹ́ tó ń banú jẹ́ ìrònú tó ń ronú lórí ntọ́kàn ọkọ̀ rẹ bọ́yọ́ agbọ́kọ̀lọ́ rẹ títí délé rẹ ọmọ kú fún ọ ọkọ kú fún ọ aya kú fún ọ olólùfẹ́ ẹ̀kan kú iṣẹ́ kan bọ́ lọ rẹ àbọ̀ olè kan ọba àbẹ́yìíkéyìí nínú àdánwò ayé tí ọlọ́ọ̀bá fi mí ìyàwó tó bá ṣẹlẹ̀ sí ọ ẹ̀yìn ò túmọ̀ sí bí òun lò pin ìrìn àjò ayé rẹ tí ọba ti mẹ́mí rẹ lọ ni tó bá sí ọ tí ọba ti mẹ́mí ti ẹ gẹ́gẹ́ ó túmọ̀ sí pé ìwọ sì tún ní ojúṣe kan tó ṣe láyé ni ni tó fi wá rújú ṣe ń ṣe iná ni kọ́ ọmọ drag ara ẹ̀ wọ depression kún rọ́jù lánàá àlàlì àhàwálì jẹ́lì dàlẹ́. Wà sí ìmọ̀túkà sàmà àjùwálì wà fà. Báyọ̀ wù kí dídí kọ́ tí òun ó tó jẹ́ kọ́ máa bọ́ ọlọ́kùnrin jẹ́ kí àdánwò gẹ́gẹ́ máa mọ̀ wípé ọkùnrin nìwọ náà kọ́ jí ọkùnrin lọ́kàn kọ́ mẹ́jọ kùnrin lára torí pé àìmọye lọ́jẹ́ wípé ọkùnrin lára mẹ́ta lè nìyàn tàbí ká pé mẹ́rin ẹ̀dọ́ àwọn ènìyàn ń bẹ tọ́jọ́ wípé ọkùnrin lára ni wọ́n tẹ́ ẹ bá rí wọn ọkùnrin lẹ́ẹ̀rí wọn láwòrán ara obìnrin sì ni wọ́n ní ọkàn wọ́n yí ojoojú tá ń dá lè lọ àwọn èèyàn sì ń bẹ tọ́jọ́ wípé obìnrin lára ni wọ́n ṣùgbọ́n ọkùnrin ni wọ́n lọ́kàn ìtí ọkùnrin ò lè dàyàkọ àbá wọ́n dàyàkọ ìtí akọ ń ṣe akọni ọkùnrin
iti n fa iniru wọn ma fa iti n le iniru wọn ma le lobinrin obin le ma wo laworan okun si ni lokan awon eyan kan be baun nigba to je wipe e ma ri awon eyan ninu aworan obinrin okan obinrin na ni si wa lara won ojo ti be lara obin o wa lara won aworan won na obinrin na lada won naturally be na ni be ninu eyan eyan to je wipe okunrin ni won lara okunrin na tun ni won lokan e gbo mi ye in to da ju ni ko jokunrin lara bo ba jokun ko tun jokunrin lokan ko da bi wo gangan ba jobin in to da ju ni ko jobin lara sugbo ko jokunrin lokan tori pe ije okunrin okan yen gangan o le yan fi je niyan e gbo mi dada iyan la no muhammad ni so wi pe ala inna fil jasadi mudghah idha salahat salah al jasad kul wa idha fasadat fasadat jasad ala wa al qalb ana muhammad o ni nbe ninu ara ekiri eran kan to pe to ba da gbogbo ara lo ti da to ba baje gbogbo ara lo ti baje won ni kini o ni ekiri eran kan won na lokan bokan ba da gbogbo ara da bokan ba baje gbogbo ara baje okan na ni o wa gbodo yojo okan yen ni o gbodo yabo okan yen gbodo ma je akon gbogbo igba ni leyin wi pe o gbodo ro fun tolohun oba ko si bo ti le yakon to o gbodo ro fun tolohun e ri pe okan ni baje ninu ara ina lolohun oba fi buyan olori tolohun fi buyan ju okan ni lolohun fi so to fi kulubi imaradun fazada umullahu marada arun be ninu okan won okan ti ba nsaisan ko ni ro fọlohun okan to ba yojo ko ni le atifu ninu aye e gbo mi daada ko ni le atifu ninu aye okan le yan fi se nkan to ni tumo ninu aye okan yan na e ri pe bi adowo ba bayan ti won wi na ni pe mokan o mokan o mokan o je kokan re o je ako kulillahumma ya kishifu ankadama ma fi olohun oba kokan ba mi je ku ofun wa khalli liha ma warita ji anna nu'ma baba wo ba sele si o ma banu je ma ronu lori e ma re ti dera olohun oba la inna liha ma qurisi yun yahuzu wala yamudi bi mahzuzina qud ba yin to to je ni yohun to ba je olokan ako olokan ako e gbo mi ye eni ba je be ijokunrin ni ijobin ni okan re gbodo se bi abo lodo olohun okan to ba se bi abo lodo olohun yo ni tiju oni oro fọlohun oba kọlibu ko ni je kọlibu nko sin ko ni joka to le iru okan yun kọlibu nla yinu ni oje iru kọlibu yan kọlibu toro okan toro yo je kọlibu selim okan to la to lo so pe lodo odun dal kiyama owo ni wulo omo ni wulo afeni to ba gbe okan te lodo won olohun oba bi qalbi salim olohun leni to ba gbe okan to la dodo ohun lojo odun dal kiyama o nikan ni ola o nikan ni okan re o se lanfani o nikan ni dide sodo won olohun oba re yo be ni wa fun edo la inna li hamma qurisi yun yahuzu wo iro lu to wo yan aga kan ni ka tete rande ofu aga kan ni ronu aga wo aga ti ma randi ti ma mi loju kan na won na ti ma ru aga won aga to lo l'office re won bi ba ni je ti rinu ironu to ronu bo se rinu aga kan ni ti ma mi o tun mi o si o le mi waju mi eyin wala yamudi bi mahzuzina qudima ba lati jo ti aga nu office re ti tin yi oso tun yi oso si ninu office re on so gbe oku oni iwaju table re on so gbe obo seyin table so gbe oku oni inu office re bo si passage so gbe oku oni inu office re bo si car park office e so ti e gbe oku o office re lo si leri aga yan ma mi o ki loju kan na ni bi aso ori iko ko le gbe oni ko le mu oni tesiwaju kankan lori aga yan bi ronu se rinu bo ba ronu lato ni dola ironu o mu ore kankan wa fun o bo ronu lato ni dola ko bi dagba soke kankan fun o so si di eyi ma di eru banu je ru okan re ti o ko ba o ti o ko pa lara ba ara re fakumu tajallidan fi halibu so to ba wa ninu ile koko ninu ofun kankan da recommendation mi fun o ni wi pe to ba ti ari ba ni kumu tajallidan fi halibu je ni ti okan re duro dede je olokan ako ni asiko nira je olokan ako lasiko to ori je ma soro bi eni o ti jaje yo
bọ́bí bá ń pọ́n kò sì máa rankùn. Ọ̀gbọ́n mi dáadáa jí ọlọ́kàn akọ lásìkò tó rí mu. Bóńgbẹ́ bá ń gbé ọkọ̀ òsì tó máa fẹ́ fún tò. Jí ọlọ́kàn akọ lásìkò tó lówó lọ́wọ́. Ọ̀dọ́ ọ má sọ gidi léra. Mọ̀jẹ̀ wọn ó rí ìyẹpẹrẹ lára rẹ. Ọ̀dọ́ tí mọ̀mú ṣáfì iní látúrì líle àádì kọ́ tùlù lá. Fáyínà ṣàmà bàbá àdàbàlà. Bọ́ ọba ti lọ jẹ́ kí ìrònú. Bọ́ ọba ti lọ fi ara ẹlẹ́ mọ̀. Kódà bọ́ ọwọ́ sọ gidi kò ní yí ara rẹ mọ́. Tó bá wá rí bẹ́ẹ̀ kúkú fẹ́ ká bọ́ ẹ̀wù ronú sọnù. Wá gbé ẹ̀wù dùnú wọ̀. Wa máa hàn ojú rí ọmọ tutù ara rí ọmọ yá inú rí ọmọ dùn ìwọ gan ọmọ dùn wò àwọn tó fẹ́ pàdé ẹ̀ náà wọ́n fẹ́ pàdé ẹ̀ dáadáa àwọn tó ń wọ ọlọ́kan fẹ́ súnmọ́ lọ́wọ́ tó bá ti ń wò bí ẹni ó bò òpó bí igi tí a bò òpó lára rẹ̀ tó bá ní kí ló ṣe ọba tán níbànújẹ́ ni ẹnì kan ò ní fẹ́ súnmọ́ ọlọ́ngun ò ní fi ọ rí torí n tó yẹ kó o ṣe ò ṣe n tó yẹ kó o ṣe ni kó o pe ọlọ́run ọba nígbà tó sì ti ṣe yún ọlọ́run ọba náà máa bínú torí tí wọ ọlọ́run kẹ́rù rí ọsá wá bá lásìkò nira. Kún mú tọjà lídàn. Fi ìhàlì bò sí. Mr. Tifara. Máa ń tajà ládàná làgùnmí máa. Lítà Tifara máa ń tajà ládàná làgùnmí máa. Ní gbogbo àsìkò yòówù bá yòówù kó le tó. Jẹ́ ọlọ́kàn ọlọ́kàn tó dúró déédéé ọlọ́kàn akọ. Tí èsọ̀kàn tó jẹ́ akọ kọjá tọ́já kọ débi kí ọwọ́ àṣà ìmoore sọ́lọ́run o tọrọ fún tọ́lọ́run ọba. Máa ń tajà ládà gbogbo ẹni yòówù tọ́ba ti jẹ́ akin ní àsìkò nira. Náà làgún ni mà yóò débi tí ń lọ. Ọ̀tá fẹ́ rẹ̀ pẹ̀tì ẹni àwọn fẹ́ dẹsẹ̀ di ọmọ lẹ́ni wọ́n lè lo ẹnu tí wọ́n fẹ́ bá ti ẹ jẹ́. Wọ́n lè lò ní ẹsẹ̀ tí wọ́n fẹ́ gba ti ẹjẹ́ ìwọ ní òbí ẹ̀yìn ẹ̀rọ ìrọ́ ni gbogbo obì yóò tẹ́ bá náwó débi ọwọ́ ìfọyín bá ma iná ni ẹ̀dọ́ ojú ọ̀run tẹ̀yẹ́ pẹ̀lú àìfarakanra àwọn kan bẹ láyé tẹ́tẹ́ wọ́n gbàgbọ́ pé tirẹ́là làwọn àgọ́ ọmọ kílẹ̀mù pé tirẹ́là làwọn pé mo máa tẹ̀mí kiri ẹ̀ pa ìwọ náà wà á jẹ́ kọ́mọ̀ pé bó o ti jẹ́ tirẹ́là ni tirẹ́là rẹ máa wọ gálọ́pù tó bá fẹ́ dojúkọ èmi. Tó bá sì wọ gálọ́pù yóò dànù sí gbó ni ọ máa dànù ni kódà ó tún máa laná kalẹ̀ máa wí fún bẹ́ẹ̀ kú. Wàkó mútàdọ̀rì ọ̀hún lè ìlànà ha. Bọ́lá wà gbẹ́lẹ̀ wọn bá lọ́sọ̀ àtòrú. Bí a dì ìyá ti ń tẹ̀jú rú ilẹ̀ ìkànnà ọmọ. Bí a dì ìyá ti ń tẹ̀jú rú ilẹ̀ ìkànnà ọmọ. Bọ́lá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àdúrà tí ó wọdẹ̀ ra wá fún ọ àdúrà ni bó nǹkan bá le kò sí kọ́kọ́rọ́ tó lè mú ìdẹ̀ra wá fún ọ tọ́jàdúrà lọ tó bá rí bẹ́ẹ̀ máa pè é lọ́sàn-án máa pè é lóru èyí náà ni ramadan gbé wá fún ọ lọ́nà fi ni ọ máa gbà wẹ̀ lọ́sàn-án máa ṣàdúrà tó máa dìde yẹn náà fìrà lóru tó bá rí bẹ́ẹ̀ èyí lọ láńbà wà sọ ní inú kùránì. ọ̀rọ̀ tó láńbà wà sọ ní inú kùránì. ṣẹ́gbọ́ tó tẹ̀yìn lọ́rùn. àwa ti gbọ́ àwa ti gbà ó sì tẹ́wà lọ́rùn. kí ló dé tẹ́gbọ́ tẹ́gbà tó tẹ̀yìn lọ́rùn. kàmẹ́bà sábà mẹ́mọ́ dàlá ìrà. mi ò gbọ́. kàmẹ́bà sábà mẹ́mọ́ dàlá ìrà. kàmẹ́bà sábà mẹ́mọ́ dàlá.